ṣùgbọ́n ó wà lójú ọdẹ tí máa re náà gbẹ́ tá a máa ṣáàgì àtẹ̀ lẹ̀dẹ̀. Igi wo ni igi àtẹ̀? Àtẹ̀ làwa ṣe sílẹ̀. Ọgbọ́n àbọ̀ ọgbọ́n. Àtẹ̀ rèé. Àtẹ̀ ni ni. Tó kúrú mọ́lẹ̀ yẹn. Òun lọ bá mọ́lẹ̀ ní ibi tá à ń dáná sí ẹrin tá a fi yan ẹrin ni. Ǹjẹ́ o ti gbọ́ àtẹ̀ ní tó ń wò. Tọ́ba tó dé ibà yìí nìsín. Ọ̀tọ̀ bá àtẹ̀ ń bẹ̀. Àtẹ̀ míì tún wà ń bẹ̀. Àtẹ̀ ẹrin tó ń bẹ̀ ń bẹ̀ tá à ń fi dáná tá à ń fi yan ẹrin. Tó olójú ọdẹ. Kí ni tá a gbé kaná tí ń bẹ lọ́hùn yìí? Bẹ́ẹ̀ ni sà. Ẹrin la kó sínú ẹ̀. Kábíyèsí. Tọ́jú ẹrin ẹ̀gbẹ́. Ìní ń bẹ nínú ẹ̀. Iná ẹ̀ ni wọ́n máa fi pa lórí pólógbó ọdẹ tí ìrègbẹ́ tá a máa ṣáàgì àtẹ̀ lẹ̀dẹ̀. Bíríkìlà tó dọdẹ. Bóyá káfílẹ̀ ìsùn ni wọ́n ṣe é lẹ̀ fún wa fún. Tó kògùn máa ṣe bá wa jà lákàyè má ti wà lúgbó. Kò mọ lọ sí ìgbẹ́ nítòsí bíi ní ọjọ́ kan. Dàsìkò yìí ló máa fi ń dà mí láàmú. Ó máa ń rẹ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó mo kan àwọn ọ̀yà tí wọ́n ń jẹ níbi tí wọ́n gbé ń jẹ. Mo bá ń yọ ọwọ́ kan ẹsẹ̀ kan mò ń dẹ àwọn ọ̀yà yẹn. Mo ti múra àwọn ìbọn sí wọn. Mo gbọ́ etí mi ni tí ń náà gbá mi ní etí tó di gbá yìí. Mo sá eré mo kọjá títì tí ń bẹ lọ́hùn kí n tó lè dúró pé kí wọ́n lọ gbọ̀n sí àṣà èmi fúnra mi ló ṣẹlẹ̀ sí. Èyí jẹ́ wípé dẹ̀ ṣe ìkọ́. Àrọ̀ ní bá bàbá létí. Tí wọ́n gbẹ̀mí tí wọ́n gbá ní etí nì. Àwa ti rí ẹni tí kinní yẹn tó lù tí ìdá ìkó yẹn tó lù tó sì gbéra láti inú ìlú yìí tó sì gbé kẹ̀kẹ́ tó sì gun kẹ̀kẹ́ dé Ṣakí. Bàbá ìyàtọ̀ wo ní ń bẹ láàrin iwin àtàrọ̀ ni sà? Àdàpé wèrè láàpọ̀ ọmọ yìí sí wí. Wèrè ń ṣọmọ yìí jẹ́ wèrè ń ṣọmọ yìí. Wèrè ń ṣọmọ yìí. Àrọ̀ ni tá à ń wí iwin nǹkan kan náà jọ ni wọ́n. Talent tó lè sọ pàtó wípé inú ilé ibi báyìí ní ilé iwin, inú ilé ibi báyìí ní ilé àrọ̀. Ẹ̀yà rí